Praise the Lord. Hallelujah. Amen. I appreciate every one of you. Good evening, ma. Good evening, sir. Lórúkọ Jésù, ayé wa kó rí àánú gbà. God bless you, sir. God bless you, ma. Ẹ bá ń pè àwọn èèyàn wa wọlé. God bless you. Ẹ gbọ́ sà. Oṣù kẹfà yìí àṣẹ ni máa ń jẹ̀mú ìgbédìde lórúkọ Jésù. Ó yá kó kan ayé yín. God bless you. Ẹ já pé àwọn èèyàn wa wọlé sà. Ẹ gbọ́ mi bàbá, màmá, lórúkọ Jésù. Ẹni wò yín ṣùṣù tó lẹ́ òní ṣe rere. Àmínìká yín ṣe ẹ máa bọ́ ẹni yẹn o. God bless you. Ẹ gbé iyẹ̀pẹ̀ yín yẹn sítòsí. Iyẹ̀pẹ̀ àdúgbò ilé rẹ yẹn. Ó lè jẹ́ iyẹ̀pẹ̀ iwájú ta. Ó lè jẹ́ iyẹ̀pẹ̀ ìkùlé. Ẹ jẹ́ kó jẹ́ iyẹ̀pẹ̀ ibi tó ń gbé sà. God bless you. Ẹ jẹ́ àjọ gbàdúrà sọ́lódùmarè. God bless you. Good evening everyone. How has been your day? Àwa tá a wà Naija, a kú òjò yìí. Òjò ìtura ló máa jẹ́ fún wa sà. God bless you. Ṣùgbọ́n ìbá Ọlọ́run lè bàjẹ́ àkọ́jú àtọ́bàdárí ọba lápá kábíkábí. Ẹ bá mi share rẹ̀ ní 21 times. Alfa Omega ẹni ìṣíwájú àtẹnu ìkẹyìn. Ọba tó mọ bẹ̀rẹ̀ tó sì tún mọ pín gbogbo. Ọba tí ò gbá ní ti, ọba tí ò lá ní ti, ọba tí ò ṣe ní ti, ọba tí ò ló ní ti, ọba tí ò pa ní ti, ọba tí ò wó ní ti, ọba tí ò fún ní ti, ọba tí ò jí ní ti, ọba tí ò kẹ́ ní ti, ọba tí ò gẹ́ ní ti, ọba tí ò yẹ ní ti, Arúgbó ọba ọjọ́. tábà yóò lè ga, ń rọ físà tó lè mọ́ lọ́wọ́ ọba. Ọmọ tó gbé gbé lọ́wọ́ fẹ́ fi fún yìnyín. Ọba tó ń dára bí ìjòjò ara kúrò. Òkú lórogún bẹ́ẹ̀ ni ò lọ́ọ̀ bá a ká. Arúgbó ọjọ́. Àjọgbàdìlẹ̀ máa kó síbi kan ní. Bẹ́ẹ̀ni. Òrùlé tí ìbàjá mọ́lẹ̀. Òbẹ́ ní kọjá tọ́ gbogbo ara lé lójú. Ọba tí fẹ̀tọ́ ṣe tòun gbogbo. Abánimúlẹ̀ má má dání. Ọba tí ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo fẹ́ni gbogbo láyé gbogbo níbi gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Awí má yẹ wọn ṣe ìtọ́mọ aráyé ò lè ṣe. Kábíyèsí o ọba àwọn ọba. God bless you, sir. Ẹnìkan ṣàmì. Gbogbo bí tí wọ́n ti rù ẹ́ pin pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹni ṣàmì ó máa pàṣẹ lé wọn lórí. Bẹ́ẹ̀ni. Kì í ṣe ability. God bless you. Ẹnìkan ṣe àmì lórí yìí. Ìṣòro tó ń pa ẹ́ lẹ́nu mọ́ yẹn. That problem that is keeping you short, that does not give you the mouth to speak. Before the 5 days program ends, I prophesy, as you type amen, you will have testimony over it in the name of Jesus Christ. God bless you. If you are just joining us tonight, the Lord have instructed us, everybody to get a sand, the sand of the house you are staying. You can go and get it outside your compound. Get that sand and let us pray together on it tonight. Ẹ kálẹ́ màsà, àmì ni kò type. Ibi gbogbo tó bá dé lóṣù yìí, lórúkọ Jésù, àánú máa fọ̀n fún ọ. Just type your louder amen wherever you get to in this month of June. By the special grace of the Most High God, uncommon favor will be your portion. Bí àwọn èèyàn wa wọlé sà. Ewé máa balẹ̀ àníbá, ìran òjò balẹ̀ ṣàṣàṣàṣà. Èjìrẹ́ ọmọ adébòdìdé ìdúdú bẹ̀ wọ́n ni kó máa bọ́ lẹ́nu akọrin. Kọ́ńbọ̀ kéde kó máa bọ́ lulẹ̀ lè gbé akọrin. Overcoming the battle of strong man. Oh my God. We have started that series yesterday.
ayẹyẹ mi yé kí mo ẹ jájọ gbàdúrà yìí díẹ̀ já ká tó gbàdúrà ọkọ̀ lóṣooṣù ká. kájọ gbórin ká wá wọnú àdúrà lọ. aráyé ẹ̀ ṣe pẹ̀lẹ́ ẹsẹ̀ ní agbájá. ìwọ ọlọ́run dákúgbà mi mo tún bẹ̀rù pé lórúkọ Jésù oṣù yìí máa sọ ẹ́ sí ìyanu. Àwọn testimony àbàmì kan wọlé la this morning after the last night program this morning some people called and they gave God a testimony because it is not me. Kí lèmi lè ṣe? ojú omi ọlọ́run ayérayé o. mo bá bójú omi ọlọ́run ayérayé o. Mama jẹ́ ìjìyà ìtọ́jú rere rẹ̀. Ojú omi ọlọ́run ayérayé o. Má jẹ́ ń jìyà jù kí n tó rojú rere rẹ̀. Má jẹ́ ń jìyà jù. Ọ̀rọ̀ yẹn ní ìtumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ á jìyà dọjú alẹ́ kọ́lọ́run tó ṣàánú wọn. Ṣàmì lórúkọ Jésù ìyẹn ò ní jẹ́ tiẹ̀. Gbogbo ayé mi lẹ yí rí, lẹ wá kọjá orí mi ṣòfò. Ibo lẹ gbogbo mi sí o. Ẹ jẹ́ kí n bẹ́ nìkan sọ̀rọ̀ láàárọ̀ yìí lóru yìí kí n tó rojú rere. Bójú omi o ọlọ́run ayérayé o. Arúgbó ọjọ́ má jẹ́ ń jìyà. Ta lẹni tó ní ọ̀rọ̀ yìí? Agbára tó ní ó dọjú alẹ́ kó tó dáa fún ẹ. Every power that say until you grow old, before things begin to work for you, Shame, that power is destroyed in the name of Jesus Christ. Tètè sẹ́kún mi dẹ̀ ní o bàbá, wùmí ládé ayọ̀ rẹ̀, jẹ́ kọ́lá mi ìwádìí púpọ̀ rẹpẹtẹ. Tètè sẹ́kún mi dẹ̀ ní o bàbá. Àkùkọ lókè ńkọ́ lálá, ó ti sọ̀kalẹ̀ láti yá àpárò, ó wá dẹyẹ tó ń kọ lábẹ́ yìí. Ẹ máa múra lóru ìsà. Arúgbó ọjọ́ ní kí n tún ọ̀rọ̀ yẹn sọ nítorí àwọn 9 kan sà. Agbára tó ní ó dọjú alẹ́ kó tó ṣe rere. Every power that say until you grow old, before you make it in life, Ṣàmì lórí agbára yẹn kó laná sọnù. Ọlọ́run ayérayé wò mí náà. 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 Dádì ẹ ti ṣe ìlérí ayọ̀. Jọ̀wọ́ wá múlérí ṣẹ, wá múṣẹ ayé mi. Ọlọ́run ayérayé wò mí náà. Ẹ jẹ́ sọ̀rọ̀ àṣẹ kan níbí báyìí. Gbogbo àlá rere tó ń lá. Every of your good vision, every of your good dreams, tó o bá ṣàmì before the end of June, as your amen roar like thunder, it will become a manifestation in your life in the name of Jesus Christ. Overcoming the strong man. Bíborí ọkùnrin alágbára ni. That is where we are going tonight. Ẹ bá mi share rẹ̀ ní 21 times. Pé àwọn èèyàn 21 ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé sà. Bẹ́ẹ̀ni. Share 21 times. Holy Mary, abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ta sí rere. Jọ̀wọ́ wá gbóhùn ọmọ rẹ̀ máa ń pé. Dádì ẹ ti ṣe ìlérí ayọ̀. Jọ̀wọ́ wá múlérí ṣẹ. Ó kù ṣẹ́jú kékeré tí mo fẹ́ fi lọ gbàdúrà. Dákun dábọ̀ wá mú ṣẹ. Ọlọ́run ayérayé wò. Ojú rẹ̀ wò mí ò bá bà. Ọlọ́run ayérayé wò. Nítorí pé.
ó ti bí àwọn èèyàn 21 á dá fẹ́yìn tẹ́ ń ṣe èyí ẹ̀yin tẹ́ ò tí ṣe rẹ̀ lórúkọ Jésù ọ̀nà yín máa dẹ̀ là gbogbo ẹ̀yin tẹ́ tí ń bá mi ṣe rẹ̀ ayé yín máa ní adùn. ìran kì í sùn egbére ò lójú oorun. ọ̀tá mi ò ní sí wàhálà mi ní ó pọ̀ tá mi kú. ìran àwòrán kì í sùn egbére ò lójú oorun. ẹ jẹ́ ń sọ àṣẹ ọ̀rọ̀ yìí. Hey, there is no way you are going to see a picture that is sleeping. ẹni tó ní odijọ́ tí àwòrán bá sùn kó o tó bọ́ lọ́wọ́ àwọn. ṣé o máa ṣàmì àmì rẹ ni ó le jù. ẹni tó ní gbódijọ́ tí picture bá sùn ó mọ̀ pé kò ṣeé ṣe kí picture ó sùn. gbogbo ẹni tó ní odijọ́ tí picture bá sùn kó o tó bọ́ lọ́wọ́ ogun àmì ni kò ṣe irú ẹni bẹ́ẹ̀ kó jáde láyé. Àkókò mi ó tó yọ èmi ò ní kú okókò mi ó tó yọ sọ̀rọ̀ yẹn èmi ò ní kú kókò mi ó tó yọ. Mommy, I want you to speak that word. I will not die before my glory elevate. Mi ò ní kú kókò mi ó tó yọ. Á dá fún yín lóru ìsà. Ẹ pè àwọn èèyàn wa wọlé. Táìpù ọ̀rọ̀ yẹn. I will not die before my glory arrives. Mi ò ní kú kókò mi tó yọ. Á dá fún yín mà. Á dá fún yín sà. Múra lóru yìí. A máa jọ gbàdúrà lóru yìí sà. Alágídí ogun ayé rẹ dẹ̀ máa jábọ́ sà. Alágídí ogun ayé rẹ yẹn ó máa wọ bojì. Ṣàmísà táìpù ọ̀rọ̀ yẹn mi ò ní kú gógó mi tó yọ. God bless you. Tó ní má kọjá agíjù gbangba tó lémi ò ní lọ. Ẹ̀mí mímọ́ fà mí jẹ kó ti náà rún bọ̀ gbòòrò. Àgbà mi ńlá tó ní má kọjá. Agíjù gbangba tó lé máa yà lè sí kàtó àlìbàdàṣ. God bless you. I will not die before my glory arrive. Ọ̀rọ̀ àṣẹ ni. A lot of people after their death, that is when they know them. A lot of people after their death, that is when they get recognized. Mi ò ní kókógó mi tó yọ share rẹ̀ ní 21 times. Invite 21 people. Oh my God. Ẹnìkan ṣàmì lórí agbára tó ní odijọ́ tó bá gbé sí kógó rẹ̀ tó yọ. Every power that says until you die, until I die before our glory arrive. Tó o bá ṣàmì agbára yẹn lánàá sọnù. Hey, ikú ọdún. Má gbà ó. Táìpù ọ̀rọ̀ yẹn orí mi ò ní gbàbọ̀dé ikú. Sọ̀rọ̀ yẹn orí ọmọ mi ò ní gbàbọ̀dé ikú òjijì. Orí aya mi ò ní gbàbọ̀dé ikú òjijì. My head, my destiny will not be bewitched of sudden death. Oh my God. Sọ̀rọ̀ yẹn orí ìwà ò ní gbàbọ̀dé ikú. My head will not be bewitched of sudden death. Orí ìwà ò ní gbàbọ̀dé ikú òjijì. Oh. Emurasa, if you are yet to get your own sand, go and get that sand. Iyẹ̀pẹ̀ ibi tó ń gbé, iyẹ̀pẹ̀ ilé tó ń gbé, ó lè jẹ́ wájú ilé, ó lè jẹ́ ìkùlé. Lọ bú iyẹ̀pẹ̀ yẹn. Àǹjọ̀nú tẹ́ ẹjọ́ ń gbélé tí wọ́n ò mọ̀ tó ní ire ò ní wọlé yẹn. Every strong man that is living in your house, that same miracle will never enter the house. Tó o bá ṣàmì tonight, God will struck them with sudden death. Ó
ó ti wó lulẹ̀ ogun Jẹ́ríkò ayé mi ó ti wó. Ó ti wó, pátápátá lórí Jẹ́ríkò ayé mi ó ti wó. Ó ti wó sẹ́, alẹ́ ó ti wó lulẹ̀ àwọn odi Jẹ́ríkò ayé mi ó ti wó sẹ́. Ó ti wó lulẹ̀ orí Jẹ́ríkò ayé mi ó ti wó. Ó ti gbé kò ní borí. Ọlọ́run ti gbé kò ní borí ogun ayé mi tó ń halẹ̀. Ọlọ́run ti gbé kò ní. Sọ wípé ogun ò ní borí mi. I want you to type that word. I want you to speak that word. That the battle of this world will never overcome me. Ogun ò ní borí mi. Ṣé àìrọ́mọbí? Mọ́mì mo níròyìn ayọ̀ fún ẹ. Àìrọ́mọbí yóò ní borí ẹ. Àìlówólọ́wọ́ ò ní borí ẹ. Àìsàn yẹn ò ní borí ẹ sà. Ìwọ ni ó sọ̀rọ̀ pé ogun ayé ò ní borí mi. Ó ti gbé, bàbá ti sọ bẹ́ẹ̀. Ó ti gbé, ìlérí ńlá ló ṣe fún mi. Ogun ayé mi tó wà láyé. Ó ti gbé, torí náà, gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ olórí. Àwa tá a máa jó lórí ni a sọ̀rọ̀. Ti ayé mi. Oya bàbá sọ mí dàpàṣẹ bàbá sọ mí dàpàṣẹ. Bàbá dákun wọ́n sọ mí dàpàṣẹ bàbá sọ mí dàpàṣẹ. Ó ti sọ Básanjọ́ dàpàṣẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ mí o sọ mí dàpàṣẹ. Ìwọ ló fi Tinubu dàpàṣẹ fún gbogbo ètò kẹ́ẹ̀kì dàpàṣẹ. Oya bàbá sọ mí dàpàṣẹ. Òpó ni màmá ṣàpàṣẹ ńlẹ́ lọ́wọ́ fi ládọjà ṣàpàṣẹ tọ̀yọ̀. Bàbá sọ mí dà. Ẹnìkan máa ṣàmì. Ẹ máa wọ àwọn tó máa dàpàṣẹ o. Àmì lẹ máa fi dá wọn mọ̀. The miracle that will make people celebrate you ṣàmì. Ta ló ṣí ẹ rẹ̀ lórúkọ Jésù ó máa jálù ọ́. Hey. I received double testimony after last night's program this morning. The woman called me and said, Daddy, you said something yesterday. Ó ní mo sọ pé kó tó Wednesday àwọn kan wà online yìí ìṣẹ̀lẹ̀ àbàmì ayọ̀ ohun rere tí wọn ò retí níbi kankan máa wọlé ẹ gbọ́ mi sà. The woman said as wíńgbà tó di 2 a.m. in the night we finish program around 11. Woman yẹn sọ pé nígbà tó dẹ̀ di 2 a.m. a credit alert entered her phone from where she never expected. Obìnrin yẹn ní pé òun ò retí ẹ̀ lọ́dọ̀ ẹni tóun ti rí aago méjì òru 2 a.m. in the night lẹ́ni yẹn Olúwa dẹ̀ jí ẹni yẹn pé ọ̀gá dìde lẹ̀. You have a message to deliver for someone. Until you deliver this message, Oga, you are not going to sleep. Guess what? That woman received that alert around 2 a.m. in the night. I don't know who I'm talking to this night. Àmì ló máa ṣe ẹni tí ìyanu rẹ̀ wà lọ́wọ́ rẹ̀ sà. Pálíkì dàbí èbèkéde mílíbìdúsì táliaga. Akadibili masada ya kadobi ereketolia mandabudi abalada biakadabi eliabada sata agadabi emikidibu adabi la masoda yabi robi akadi alemedo eledebia emagadobi misadabi akadabi ajoribwa ẹnìkan máa ṣàmì. Ẹni tí ìyanu rẹ̀ wà lọ́wọ́ rẹ̀ sà àmì ló máa fi dé èmi lóhùn sà ní gbogbo ibi tó ti wò mí tó dẹ̀ share program yìí sà àtiwọ́ tó share àtiwọ́ tó ti share ìṣẹ̀lẹ̀ tó máa jí láàrin òru tó máa níṣó ti gbàgbé ó tí ìrántí lágbájá ọmọ lágbájá tó o bá ṣàmì ó yá irú ìṣẹ̀lẹ̀ yanu bẹ́ẹ̀ ó yá kó ṣẹlẹ̀ láyé rẹ̀. Mọ́mì yẹn ṣàmì mo ní ìṣẹ̀lẹ̀ ìyanu yẹn lórúkọ Jésù ó yá kó ṣẹlẹ̀ láyé rẹ sà. Oh my God obìnrin yẹn ní papa prophet ó ní 2 a.m. at night I received that alert. Ọmọ ní pé don't you know
That means that is a confirmation of what the Bible says, that the king could not sleep because of Mordecai. The Lord took away sleep in the eyes of your helper. That was why your helper remembered you at 2 a.m. at night. Ìwọ ń sùn lọ́wọ́, Ọlọ́run dẹ̀ jí aláàánú rẹ pé ọ̀gá ìwọ ò lójú oorun o, ṣé o ti gbàgbé ẹni tó fẹ́ ràn lọ́wọ́ ni? Ṣé o máa ṣàmì? Ṣé àmì tó le? Wàá invite ènìyàn. Ṣé mo ti rí àwọn kan wọ́n ti receive, wọ́n ti say, I received that alert. Oh my God. Oh my God. Look at that mama. Mommy Dayo Gbajabamiela. Oh my God. Egbo, look at what she wrote. Ẹni tí ò mọ̀ ni ò mọ̀. God is here. I can boldly tell you that on this platform, God is working. Mommy said, I received that alert. That means àwọn mẹ́ta ló ti ní testimony lẹ́nu program tá a bẹ̀rẹ̀ lánàá yìí. Ta ló tún kàn fún ẹ̀rí yìí? Oh my God. Sọ pé èmi Joshua ní ẹ̀rí kan. Hey. Ladebi masatali badok ekebili badoli masadi bireko tabia àmì ló máa ṣe sà ohùn mi dohùn àṣẹ ẹnu mi dẹnu àṣẹ mo lọ bí gọ́ngọ́tà mo mu nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo fẹ̀yìntì àgbélébú Olódùmarè mo dúró lórí àpáta ilẹ̀ mìíràn iyanrìn ní sà ẹnìkan ṣe àmì lóru yìí. Ẹni tí ìrànlọ́wọ́ rẹ wà lọ́wọ́ rẹ̀, ẹni tí àánú rẹ wà lọ́wọ́ rẹ̀, the helper of your destiny. The Bible says the king could not sleep because of Mordecai. Ẹ̀yin kan máa ṣe àmì, ẹni tó máa ṣe lóore sà, ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́ Páàlì Màdábì. Ekedeli reketobi lima sadabi jikedemi ndobo lima dabi akadabi ní mẹsáìdà ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́ kí ilẹ̀ ọ̀la ó tó mọ̀ sà àmì ló máa fi dá èmi lóhùn lórúkọ Jésù ó yá orúkọ kúrò lójú rẹ̀. Oh my God. Ẹnìkan ní bàbá wòlíì ẹ̀ ń ṣépè ẹ̀sà kì í ṣépè ọ̀rọ̀ Olúwa lèmi tẹ̀lé ó bá ìbàgálì màsáìdà ọba ò lè sùn torí Mọ́dékáì ta ló ní ọ̀rọ̀ àyẹn ẹ̀sà ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́ lóru yìí ẹni tí ìrànlọ́wọ́ rẹ wà lọ́wọ́ rẹ̀ the man or woman that is going to help you because you are watching me tonight ṣé àmì àbàmì lórúkọ Jésù ó yá kó dìde ìrànlọ́wọ́ fún ọ. Oh my God, I have seen a prophet of mine. Bíbélì ní pé nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà tí ń gbò àwọn àgbà àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀ sà àwọn bàbá wa tá a bá nínú iṣẹ́ yìí wọ́n ní bẹ́ẹ̀ tẹ́ bá gbàdúrà tí wòlíì bá wọlé àbí tí òjò bá rọ̀ ìdáhùn àdúrà ló túmọ̀ sí. Mo rí wòlíì ọ̀rẹ́ mo rí wòlíì mi kan he is a good friend of mine. I love his anointing so much. Oh my God kì í tiẹ̀ ń ṣe wòlíì kan báyìí àwọn wòlíì ló wọlé ó túmọ̀ sí pé ìdáhùn àdúrà wòlíì ọ̀rẹ́ mi Akínfẹ́ńwá ọmọ bàbá mi nínú Olúwa ṣe bí ọba mo tún wá padà rí bàbá mi nínú Olúwa wòlíì Olúsàm bàbá àṣẹ ọ̀rọ̀ káì mo pa ìpè àwọn bàbá mi yìí pọ̀ mo sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé àwọn bàbá ẹ̀yin màmá tẹ́ wọlé tẹ́ ń ṣàmì ẹ gbọ́ sà ọkùnrin ni obìnrin ni ọmọdé ni sà àbí àgbàlagbà ẹni tí ìrànlọ́wọ́ rẹ wà lọ́wọ́ rẹ̀ ṣé bóyá ń sùn lọ́wọ́ ni sà bóyá ń rìn lọ́wọ́ ni bóyá ń wa mọ́tò ṣé àmì ẹni tó ti bèrè lọ́wọ́ rẹ̀ tó ń fè ní dèní fọ̀lá dọ́là Olúwa ta ló gba ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi gbọ́ kó tó ilẹ̀ kí ilẹ̀ ọ̀la ó tó mọ́ kí a tó rí aago 12 ní ọ̀sán ọ̀la bàbá mi nínú Olúwa ló tún ṣàmì wòlíì rẹ̀ abàmì wòlíì bàbá mi àṣẹ ọ̀rọ̀ tẹ́ ẹ bá ṣàmì sà lórúkọ Jésù ó yá kó dìde ìrànlọ́wọ́ ẹgbọ́n wọn Olúwa lẹ́nu mi mo rí àwọn kan sìn arúgbó ọjọ́ ni wọ́n sunkún ohun rere ṣùgbọ́n mo rí áńgẹ́lì yìí dẹ̀ dé ó ní mo fẹ́ pa wọ́n lẹ́rìn ayọ̀ lórí ohun tí wọ́n sunkún rẹ̀ ẹ ṣe àmì everything good that you are crying for ohun rere tó ń sun ẹkún rẹ̀ pé Ọlọ́run
nígbà wo ló máa ṣe fáwọn ọmọ mi? Nígbà wo ló máa ṣe fún èmi gan? Nígbà wo ló máa ṣe fún ayé mi? Àwọn àbàmì wòlíì ló wọlé yìí. Oh my God, ẹ gbàgbé ẹ̀, àdúrà tí n bá ṣe orí ọ̀fẹ́ nísìn kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Akínfẹ́ wá wọlé, bàbá mi àṣẹ ọ̀rọ̀ wọlé. Mo tún wá padà rí bàbá mi kan nínú Olúwa, Adé Agbótìmí. Bẹ́ẹ̀ ni a máa ń pè wọ́n ní prophet Tìmílẹ́yìn. Bẹ́ẹ̀ ni sà, mo tún wá rí àwọn náà tó wọlé. Níbi tí àwọn àbàmì wòlíì mẹ́ta ti wọlé, kí ló tún kù? Bí n bá ṣe orí ọ̀fẹ́, ẹ gbàgbé ẹ̀, àánú ti fọhùn sà. Ẹ gbóhùn Olúwa lẹ́nu mi sà. Ohun rere tó ń sun ẹkún rẹ̀ sà. Ohun rere tó ń sun ẹkún rẹ̀ mà. Ohun rere tó ń sun ẹkún rẹ̀ ló mọ ọ̀rẹ́ lórí. Oh my God, ta ló ní ọ̀rọ̀ àṣẹ yìí? Kì páàlì èkémi ní màsáàdàbí adakatoli baruki debi emekedebia adalimadàbí yíkadàbíà akadoli masodi yíkadàbíà. Tó o bá ṣàmì kí a tó rí aago 12 ní àárọ̀ ọ̀la, ṣé aago 12 ti dọ̀sán? Ẹ gbọ́ mi sà, má fi ṣàwàdà, má fi ṣàwẹ́wà dí ọ̀rọ̀ yìí mú. Olúwa sọ pé àwọn 7 kan máa gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí. Wọ́n á dẹ̀ rí testimony yẹn kí aago 12 ó tó lù lọ́sàn-án ọ̀la. Àdàbí tí ọ̀la ò bá kí ṣọwọ́ sí ọjọ́ àánú lókùsà, èyí tí ṣe Wednesday, kó tó 12 o'clock ní ọ̀sán ní Nàìjíríà. Èmi ò máa go tẹ́yìn máa wà nílùú òyìnbó. Aago tẹ́yìn fẹ́ wà nílùú òyìnbó yẹn ò kan ẹ̀mí. Àṣẹ ọ̀rọ̀ ní sà, kó tó aago 12 ní ọ̀sán ọ̀la tí ṣe ọjọ́ àánú, ìròyìn ayọ̀ tó máa pa ẹ́ lẹ́kún, the testimony that will make you to cry for joy. Ṣé àmì àbàmì lórúkọ Jésù ó yá kó wọlé tọ̀ ẹ́ sà. Mo ní ìròyìn ayọ̀ yẹn kó wọlé tọ̀ ẹ́ sà. Oh my God, ìròyìn ayọ̀ yẹn kó wọlé tọ̀ ẹ́. Ẹni tí ìwà láyé rẹ̀ ń di testimony rẹ̀ lọ́wọ́, ẹ̀yin bàbá mi ẹ ṣé gan sà. Mo dúpẹ́ o, baálé sọ̀tàmà dàbí. Ẹni tí ìwà láyé rẹ̀, oh my God, ṣáà máa ráàyè lọ́nú ọ̀rọ̀, ṣáà máa ráàyè lọ́nú ọ̀rọ̀ lórí báyìí. Oh my God. Àwọn bàbá mi tó wọlé yìí, wọ́n ti jíjà ṣe Olódùmarè tí ń bẹ nínú mi. Oh my God. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ o, kí a tó rí 10-6. Oh my God. God bless you. Before the 10th day in the month of this June, the miracle that will make you a celebrity. Are you here? You are new here. Listen up. From USA, Sean, you are watching me. Listen to the word of God over my mouth. From my mouth. The miracle that will make, oh my God. Okay. Listen to what the Lord have told me. The miracle that will make people stand for you at your arrival. Ìyanu tó máa jẹ́ káwọn èèyàn dìde fún ẹ ní ìgbà tó bá pe orúkọ rẹ. Kò possible. Our Papa E.A. Adeboye, whenever they call him, mo fẹ́ mọ̀ bóyá president ni àbí governor, they will stand up because a man of grace is coming up. Oh, there is someone watching me. You might not be a man of God. You might not be a minister of God. But there is a grace coming upon your head tonight. The miracle, the anointing, the miracle that will locate you, that will locate even your children, that at the mention of your name, people will stand up for you, that will make people to stand up and begin to celebrate you. As you shout amen tonight, as you prophesy that word into your life, I speak as God anointed. Receive that anointing and that grace in the mighty name of Jesus Christ. Tani mo ń bá sọ̀rọ̀ sọ pé èmi ni sà. Oh my God. Ìwọ ni mo ń bá sọ̀rọ̀ sà. Ẹ gbọ́ o. Níbi tí ojú ti tì ẹ́ lóṣù tó kọjá. Okay, mo yí padà. Listen. There is someone that owns this one. Oh my God. Let me speak this one and I will go into that word. Ẹ gbọ́ o. That good thing that you have not received from January to this moment. Ohun rere tí ò tí tẹ̀ lọ́wọ́ láti January títí dìsín. Oh my God.
I am giving my God 72 hours. Who is this God that I am talking about? I am talking about the author and the finisher of our faith. I am talking about the creator of heaven and the earth. Ohun rere tí ò tí tẹ̀ lọ́wọ́ ní January, that good thing you are yet to receive from January to today, which is June 8th. Listen and listen good. Within now and 72 hours, Ọlọ́run ẹni tó ṣe àmì lèmi ń bá sọ̀rọ̀, ẹni tó ṣàmì lolúwa rán mi sí, tó fi gbogbo ara ṣàmì nínú yàrá tó ti wò mí, lórúkọ Jésù mà sà ohun rere yẹn kó tẹ̀ lọ́wọ́. Oh my God, money ohun rere yẹn máa tẹ̀ lọ́wọ́. As you type amen, as you share this word, receive that good thing in the mighty name of Jesus Christ. Somebody shout amen. Oh my God. I am speaking yesterday from what? I said, overcoming the strong man. According to the book of Matthew chapter 12 from verse 29. Matthew chapter number 12. Verse 29, speak it, I will overcome the strong man of my life. Sọ pé màá borí alágbára tó dojú kọ ayé mi. I will overcome the strong man that is facing me. Strong man. Who is a strong man? I told us yesterday. Who is a strong man? I told us yesterday. Who is a strong man? A strong man is a carrier of evil spirits. Note that word. A strong man. He is a what? He is a carrier of evil spirit who is after destinies. A strong man is a carrier of evil spirits who is after destinies. Alágbára ó ń wá àyànmọ́, ó máa ń gbé ẹ̀mí burúkú kiri tó dẹ̀ ń wá àwọn ológo ènìyàn. Sir, let me tell you, ogun ò kì í wá olófo ènìyàn. Ogun ò ń ṣe kí ni sà? Ogun kì í wá olófo ènìyàn. Ológo ni ogun wá sà. Ológo òun ni ogun wá sà. Tó o bá lógo ò lógo. Èèyàn kan sọ fún mi, someone called me and said, Daddy, pray for me. Am I the only one? From one battle to another battle, money hello. You don't have a choice. I can boldly tell you, after you are overcoming one battle, guess what? Another battle will surface. Except you don't have glory. Ẹni tí ò bá ti lógun ni ológo. Ẹni tí ò bá ti lógo ni ológun. Ṣùgbọ́n tó o bá lógo sà gbàgbé ẹ̀ ó máa jagun. Ìyàlẹ́nu ńlá tó wà ńbẹ̀ ẹ̀ sà má jẹ́ ntàn ẹ̀ mọ́mì má jẹ́ ntàn ẹ̀ a máa jagun títí tá a máa fi wọn 120 ni. Tá a bá wọ 90 years sà a máa jagun tá a máa fi wọ 90 years ni má jẹ́ ntàn ẹ̀. Pé ọjọ́ wo ni màá bọ́ lọ́wọ́ ogun èlò ó lè bọ́ lọ́wọ́ ogun kì í ṣèpè. Bọ́lọ́run bá ṣe ń ṣẹ́ ogun kan fún ẹ ogun mi gbọ́dọ̀ dìde. Because let me tell you, the enemy of level 1 will be different from the enemy of level 2. The greater level you move to, the greater the enemy you will face. So the most important thing is, God, give me the power to overcome every enemy I meet on the way. Pé ò ní jagun, tí má lò ní jagun mò ń tàn ẹni sà. Ó máa pàdé ogun, àdúrà ni pé Olúwa mú mi borí ogun tí n bá ń pàdé níwájú mi. Ẹnìkan ṣàmì, gbogbo ogun tó lè wù kó dìde sí ẹ láyé, tó o bá ṣàmì, ó máa borí ogun yẹn sà. The strong man is a carrier of evil spirits seeking for destinies to destroy. And I told us, I want to start something yesterday. I told us things that the strong man, things that can be assigned to the strong man. Ohun tí wọ́n ṣe kí ni tí wọ́n lè yọ̀ǹda fún alágbára sà. God bless you mommy. Àwọn ohun tó lè yọ̀ǹda fún alágbára hello. Then Jacob, I told us yesterday. I started with us yesterday. I said number one thing that can be
assigned to a strong man is your life. The life of man can be assigned to a strong man. Wọ́n lè yọ̀ǹda ayé èèyàn fún alágbára sà. Oh my God. Ẹ wá bọ̀ omi tó léwu sí. They can assign the life of man to a strong man from the cradle, from the beginning, from the tender age. Gbogbo ẹni tí wọ́n assign ayé rẹ fún tó ní kó máa monitor rẹ̀ tó o bá ṣàmì ó yá Ọlọ́run kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Let me tell you, sir. Number 2 thing. Things that can be assigned to a strong man. Number 2, your career can be assigned to a strong man. I told us yesterday, I am Motirini, sir, a professor of an institution, a professor in an higher institution. Yes, sir. Kéèyàn tó kàwé kó tó di professor. Ṣé nǹkan kékeré ni? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé professor yóò láṣọ mẹ́rin? Professor odidi professor kò ṣe kíni kò láṣọ mẹ́rin sà nítorí pé wọ́n á yọ̀ǹda kárí ẹ̀pẹ́ fílẹ̀ àní kó má kàwé ẹ jẹ́ kó kàwé kò gbọ́dọ̀ ṣe rere. Abájọ a lot of graduate today, a lot of a lot of PhD holders today, a lot of BSc holders today. Guess what? Ọ̀tá ó dẹ̀ sọ wọ́n dẹni tó ń gọ̀kadà. Oh my God. Ẹni tó ṣe pharmacy jáde ní school tó padà tó lọ rí animal tó lọ ṣe fish farming. Ṣé fish farming kí ni what is the correlation with a farming with farming and pharmacy? Okay, fáfá náà ló bẹ̀rẹ̀ méjèèjì. Kì í ṣe bí ẹ̀sà ẹni tó lọ ṣe pharmacy kì í ṣe bí ẹ̀ ló dédé para rẹ̀ pàdé ní farming. Wọ́n yọ̀ǹda káríà ẹ̀fọ́ ogun ní sà wọ́n ní ẹ filẹ̀ ẹ jẹ́ kó lọ rí di pharmacy ṣùgbọ́n ẹ jẹ́ kó lọ máa fi ṣe farming. Mo gbàdúrà ẹni tó ṣàmì lórí yìí lọ́wọ́ alágbára tí ayé rẹ̀ há sí lọ́wọ́ alágbára tí tó há sí sà tó lówó ò ní jẹ́ káyé rẹ̀ ó rọ̀nà lọ tó o bá ṣe àmì lórí yìí sà lórúkọ Jésù arúgbó ọjọ́ kó tú ẹ sílẹ̀. Mo ní lórúkọ Jésù arúgbó ọjọ́ kó tú ẹ sílẹ̀. Mo ní arúgbó ọjọ́ kó tú ẹ sílẹ̀ sà. Obìnrin yẹn ṣàmì. Mo ní arúgbó ọjọ́ lórúkọ Jésù ó yá kó tú ayé rẹ sílẹ̀. Ẹ gbọ́ another thing that can be handed over to a strong man. Number 3, business. Iṣẹ́ táwọn kan ṣe tó mẹ́ẹ̀kì ẹ̀ ló ìgbà tí wọ́n ṣe tiẹ̀ kí ló jèrè bọ̀ gbèsè ló jẹ jáde mẹ́. The work some people did and they made it. Nígbà tí wọ́n máa ṣe tiẹ̀ gbèsè ló jẹ jáde mẹ́ nítorí pé wọ́n ti yọ̀ǹda iṣẹ́ rẹ̀ falágbára òkùnkùn. Wọ́n ní fílẹ̀ ìwọ máa mọ́nítọ̀ iṣẹ́ rẹ̀. Mọ́nítọ̀ iṣẹ́ rẹ̀ kò gbọ́dọ̀ ṣàṣeyọrí jáde nínú iṣẹ́ yìí. They surrender your work to an evil man, to a strong man. That strong man says, no way, you must not make it out of this job. Then, let me tell you, gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì, every strong man that has been assigned to your work, that has been assigned to your business. Ẹgbọ́n mi sà, mo ti rí ẹni tó fún ní pension. Oh my God, hear this very well. They gave me a pension at the end of 25 years of work. Wọ́n fún ní pension 6 million. Ó ṣí shop, ó ṣí everything, ó ṣí supermarket with that 6 million. Guess what? At the end of 6 months, ó dẹ̀ padà kó páálí indomie méjì. Kí ni mo pè? Páálí indomie, àwọn indomie noodle. Ó padà kú méjì sí lórí nítorí wọ́n nípa fílẹ̀ a máa waste gbogbo àyànmọ́ rẹ̀ wọ́n a máa waste gbogbo ohun tó fowó ṣe. Oh my God,
gbogbo every consuming agent that is consuming your work, that say your work will not bring out benefits. Someone is hearing me tonight, and that person is shouting amen. That person is typing amen. Every consuming agent that is consuming your work, that is eating up your business, that say your business will never bring out reward, as you shout amen tonight, that agent is terminated in the name of Jesus Christ. Yeah. The next thing that can be handed over to a strong man is your marriage. Oh my God. Your what? Your marriage. Marriage àwọn kan wà fruitful. Báwo ni marriage tiẹ̀ ṣe rí? Instead of your marriage to be fruitful, you know the battle you are fighting every day. Marriage can be handed over to a strong man. One okay, ẹ jẹ́ kele marry ẹ má jẹ́ bímọ. Let this one get married. She must not give birth. Let this one marry. She must not enjoy her husband. Ọkọ máa lówó lọ́wọ́ kò ní tọ́jú ìyàwó. I can tell you in Nigeria, 75% of the women, they are the one taking care of the house. Let me come again. Sir, someone said that I did not understand what you are talking about. Listen and listen good. I can tell you very well, 75% of Nigerian women, they are the one taking care of their house. Nítorí pé kí ni, they handed over their marriage to a strong man. They said, allow this woman to get married. We will not allow her to enjoy her matrimonial home. Ẹgbọ́n bí tó léwu sí, wọ́n á jẹ́ kí ọkùnrin, wọ́n á jẹ́ kó lówó níbẹ̀rẹ̀ ayé rẹ̀, wọ́n á jẹ́ kó lọ padà ṣìyàwó fẹ́. Ìyẹn tún kọ́. They will allow that man to marry a wrong woman. Guess what? Tó bá dẹ̀ ti fẹ́ obìnrin yẹn, gbogbo ohun tó ní dẹ̀ máa dojú délẹ̀. Someone marriage can be handed over to a strong man. One, if others are getting married, this one, she must not get married. Emma Wamari, most of you, I told you yesterday, I met a lady of 42 years old. She is a virgin and she is yet to get married. Emma wo, tó bá tiẹ̀ jẹ́ married nìkan pé kò marry ní obada. She 42 years, she never have to ṣe toaster náà pé kò ní toaster kò ọkùnrin ò pé rí sà. Nígbà tó máa parí bíríbírí ọjọ́ mẹ́ta, ìyá rẹ̀, it was the woman, the mother that was behind her battle. The mother that gave birth to her. She was the one that was behind her battle that said, hello, I don't want her to get married because if she gets married, who will take care of me? That's why I told us yesterday, anybody can be a strong man. If you are ready to overcome them, you must. O gbọ́dọ̀ káàánú kúrò lójú rẹ sà. Oh my God. Because anybody can be your strong man. That's why I said, I asked my people, I asked you online yesterday, are you ready to waste them before they waste you? You might not die because you might not die, but they can waste away destinies. And I want your amen to roll like thunder. Every power, every man or woman that want to waste your destiny, that say you will not die, but they will waste away your destiny. If your amen can roll like thunder tonight, I prophesy by the oil of grace, such a man or woman will die by fire in the name of Jesus Christ. Shout, die by fire. Type that word. Shout, die by fire. Oh my God. Báwo 42 years old woman, wọ́n tó sí ẹ̀rí, virgin ni, ìjọ wo ló fẹ́ bímọ. But after that 3 days dry fasting and prayer, guess what? After 3 months she got married. April ló padà ṣe wedding. April year 2021. She finished fasting in September. She met her spouse in October. They did introduction in October. And your condition possible, yes, sir. When God is involved, nothing is impossible. Like one program that I used to watch once in a while, that God,
that God is existing. There's nothing God cannot do. The clinical does not, what God cannot do does not exist. When God is involved in your case, what God cannot do does not exist, sir. Yes. They did the introduction in October. No, they met in October. They did the introduction in December, and they did wedding in April. What are we talking about? When God is involved, protocols will be suspended. When God is involved in your case, baby, they may say you are the last that got to that place of work. Guess what? When God is involved, you will take a double promotion and you will become superior over their head. Wọ́n wá wò pé bọ̀bọ́ yìí ti ń ṣoògùn, woman yìí ti ń ṣoògùn, wọ́n ní mọ̀ pé kì í ṣoògùn, Ọlọ́run ni sà. Oh my God. Marriages can be handed over to a strong man. Let me go to the next one. Number 5, family can be handed over to the strong man. Ẹbí wọ́n lè kó sọ́wọ́ strong man pé hello alágbára yìí máa ṣọ́ ẹbí. I told us sometimes ago, a lady called me from Italy. He said, Daddy, pray for me. I said, what's wrong? Only Daddy, I don't want my life to be like the life of my mother and my siblings. I said, what's wrong? Only my mother gave birth to 3 children. Money, what happened? Only after giving birth to 3 children, she later ended up in her father's home. Baba wọn lé jáde. Only my mother, the firstborn, she gave birth to 2 children now. The husband sent her away. The second born, she gave birth to 3 children. The husband sent her away. They are already in our father's house. Only I am the third one. I am giving birth to the firstborn. I am in the pregnancy of the second one. But guess what? My husband said, I don't want to see you anymore. I detest you. That means only Daddy pray for me. I don't want my marriage to collapse. Guess what? Because that family have been handed over to a strong man. Every family that have been handed to a strong man, look at it. For you to know that your family is handed to a strong man, look at the life of your mother. Your mother did not enjoy her marriage. You too, you are not enjoying your marriage. Your mother struggled. You too, you are struggling. Your father struggled. You are struggling. Everything your parents did, they struggled to achieve success. You too, you are struggling to achieve success. Your family have been handed to a strong man. Because you are watching me tonight, and you can roar a louder amen. Every family under the voice of my mouth that has been handed over to a strong man, as you shout amen, because you are watching me, as for you and your family, as for you and your children, you are set free by fire in the name of Jesus Christ. As a minister of God, a minister of God's calling, ìpè wọ́n lè yọ̀ǹda ẹ̀fọ́ alágbára òkùnkùn sà. Wọ́n lè yọ̀ǹda calling. The calling of a minister of God can be surrendered to a what? A strong man. Ẹ máa rí ó máa lánàá àti jẹun máa dẹ̀ ní dẹ́ ó máa díṣẹ́ sí wọn lára. Mo ti sọ fún yín rí, there was a time that for me, sir, tẹ́gbẹ́ màá fẹ́ máa wá sí ṣọ́ọ̀ṣì, màá ti fi ẹsẹ̀ rìn half mile. I will walk and walk. Màá ti fẹsẹ̀ rìn jù. Ibi tí mo fẹsẹ̀ rìn gé gan, nǹkan tó kù lè dé ṣọ́ọ̀ṣì ò tó nǹkan mọ́ nítorí pé mi ò lówó ọkọ̀. Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi, owó tó máa gbé mi dé ṣọ́ọ̀ṣì ló wà lọ́wọ́ mi sà. Àti jẹun nira sà. Nítorí a dẹ̀ ní ìpè tá a bá gbàdúrà fáwọn èèyàn wọ́n á rí ìyanu lójú ẹsẹ̀, ṣùgbọ́n wọn kì í rántí wa láti ṣe láàánú. Nítorí wọ́n yọ̀ǹda ìpè wá fún alágbára òkùnkùn pé ẹ fílẹ̀ ẹ jẹ́ kó ní anointing ṣùgbọ́n kó padà bọ́ sí anointing mọ́ lọ́wọ́. When the deliverer need a deliverance, nígbà tí ẹni tó ń túyàn sílẹ̀ tó ń gan nílò ìtúsílẹ̀. Ẹnìkan ṣàmì lóru yìí, agbára tó láyé rẹ ò ní kúrò lójú kan, agbára tó láyé rẹ ò ní dìde, agbára tó láyé rẹ ò ní sọ̀rọ̀ lórúkọ Jésù. Ṣàmì agbára yẹn lànà sọnù sà. Oh my God. Ẹgbẹ́ mi sà, someone academics can be handed over to a strong man.
someone's academics can be handed over to a strong man. wọ́n ní kọ́ọ̀sì táwọn kan fọdún mẹ́rin ṣe tóun bá máa ṣe tiẹ̀ 8 years ló máa lò. àwa máa ní spillover upon spillover spillover upon spillover spillover tó bá yá wọn ní pé ọ̀gá school ló máa padà graduate ẹ̀ òun gan ní graduate kúrò school. Guess what? Do you know someone's finances can be handed over to a strong man? Someone's finances can be handed over to a strong man. Abájọ, don't you know your finances is handed to a strong man? If you see 100,000 today, tó bá ṣàánú ẹ pẹ̀lú 100,000 lẹ́ni, ó tún di in the next 6 months. Oh my God. For you to know, kó o lè mọ̀ pé your finances is handed to a strong man. Tó o bá ná kan tó ló máa ń padà rí mi. Ṣé ọ̀rọ̀ mi nítumọ̀ báyìí? Mo mọ̀ bóyá ọ̀rọ̀ mi yí àwọn èèyàn kan lórí ìṣà. Ó dìgbà tó o bá until you finish spending the one with you before you see another one. Tó o bá tí ìná yẹn tán sà, you can never see another help. Ọjọ́ wo ló fẹ́ wá ṣàṣeyọrí? Èló náà nìkan tó o ní lọ́wọ́, o ní 100,000 lọ́wọ́, ó dìgbà tó ná 100,000 tán kó o tó padà rí àánú 50,000 mi. Because your finances have been handed over to a strong man. Wọ́n ní ẹ filẹ̀ monitor ẹ̀. Aláàánú ò gbọ́dọ̀ ràn lọ́wọ́, ẹ jẹ́ kó máa rówó oúnjẹ, kò gbọ́dọ̀ rówó àyànmọ́. Oh my God. Èèyàn kan ní pé kí n tún ọ̀rọ̀ yẹn sọ. Wọ́n á jẹ́ kó máa rí owó oúnjẹ. You will see the money to feed. They will never give you the opportunity of seeing the money to do something good. The money to do something good is different from money to see to feed him. The money to see to feed. That is the money that you will go out in the morning and you will come back at night. All you see is 7,200 naira. Sir, 7,200. Can you use that one to buy land? Can you show le fi yẹn ralẹ̀ débi kó fẹ́ kọ́lé sà? Wọ́n á jẹ́ kó owó oúnjẹ náà jẹ́ kó rí. They allow you to see the money to eat. Ebi ò pa ẹ́, you did not go hungry. Your husband did not go hungry. Your wife did not go hungry. But guess what? You cannot do something good. O ò lè ra mọ́tò nú ẹ̀. O tiẹ̀ padà ní mọ́tò, o ò lówó epo. Oh my God. Mo ti rí ẹni tó páàkì jíìpù tó padà wá bá mi tó ní sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ ràn mí lọ́wọ́, mo ní di 500 naira. Mo ní 500 what? 500 naira. Ó ní ṣe rí mọ́tò tẹ́ ń wò yẹn, èmi ni mo ní ṣùgbọ́n epo ẹ̀ ti fẹ́ tán mi ò lówó epo. Ó dẹ̀ páàkì mọ́tò tó wà òkè ta. Mọ́tò yẹn wọ́n ti mọ́tò 4 million naira. Wọ́n dẹ̀ àwọn òkùnkùn àtàkì finances yẹn, wọ́n náà ò ní jẹ́ kó lówó epo lọ́wọ́ sà. Ó wá ń tọrọ 500 naira tó máa fi padà ra epo sí mọ́tò. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó gbé mọ́tò yẹn jáde kúrò nílé káwọn ará alẹ́ má bàa mọ̀, kọ́ má bàa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Káwọn ará alẹ́ má bàa béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sà. Someone's finances can be handed over to a strong man. By God's grace, tomorrow I will tell you the works of God, strong man. The works. Tó o bá máa bọ́, o gbọ́dọ̀. I have told you what can be assigned. If you are going to be free, you must know their work. If you don't know their work, you can never be free. Tó o bá ti mọ iṣẹ́ tó ń ṣe, wà wá wò bóyá iṣẹ́ yẹn wà nú ayé rẹ àbí iṣẹ́ yẹn ò sí nú ayé rẹ. Tí iṣẹ́ yẹn bá wà ti wà nú ayé rẹ, ìgbà yẹn ló fẹ́ bọ́ sà. By tomorrow, by God's grace, I already told you, 10 p.m. Nigerian time, we are always meeting. From today to Friday, from yesterday till Friday, ọjọ́ márùn-ún ni sà. O gbọ́dọ̀ mọ iṣẹ́ tí alágbára ọkùnrin yẹn ṣe. You must know the kind of work they are doing before you must be free. Let me give you just 2 prayer points again today. Ẹ jẹ́ gbàdúrà. Are you with your son? If you are with your son, let me know that you are with your son. If you are just watching me, go outside your house. Ẹ lọ bú iyẹ̀pẹ̀. I told us yesterday, mo bèrè lọ́wọ́ Olúwa pé Olúwa kí ló dé tó ṣe ní kí àwọn èèyàn yìí bú iyẹ̀pẹ̀. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ilé tí wọ́n ń gbé gan ló tako ire. Ilé tẹ̀ ń gbé ló ṣe kí ni sà? Ó tako ìyanu. Kò sírú àdúrà tó lè gbà. Kò rí sí, there's no amount of the anointing they are carrying. There's no amount of blessing they are leaving the church with. When they get to their house, the anointing will be terminated because there is a power in that house that is going against miracle. Guess what? For you to know, ever since you have been living in that house, how many good things have you celebrated in that house?
ohun rere mélòó ló ti kó wọlé yẹn nítorí pé oh my God, you are with the sand. God bless you. If you are yet to get your own sand, go outside your house now. Pick a little bit. Yesterday we read Psalm 8, and today I will give you the next Psalm, the number 2 Psalm. Let us pray. I want you to shout aloud. I want you to prophesy wherever you are. Every strong man responsible for reproach and shame in my life, what are you waiting for? Be destroyed by fire. Every strong man responsible for reproach and shame. God bless you, sir. You are with it. Okay. Gbogbo alágbára tó, oh my God. Gbogbo alágbára tó ní kí n máa bá ìtìjú àti ẹ̀gàn pàdé. Oh my God. Wàá máa pariwo, ó yá Olúwa gbé wọn mì. Ikú máa gbé wọn mì. Olúwa ṣe kí ni sà? Olúwa fi ikú gbé wọn mì. Every strong man of my father's house, every strong man responsible for reproach and shame. Ṣé o mọ̀ ni? Ohun tó yẹ kéèyàn ṣe tí ò bá ṣe, ìtìjú ni sà. Oh my God. Ó ṣe wá ń dúró, you now become someone that is calling, hello, my brother, I need something from your hand. How much do you need? You just need 10,000 naira. You are now calling someone before you get 10,000 naira. It's a reproach. I want you to pray. Every power, every strong man responsible for reproach and shame in my life, you will shout, Lord, destroy them by fire. Olúwa fi wọ́n ṣòfò dànù. Olúwa máa fi wọ́n ṣòfò dànù. That is your number 1 prayer. Olúwa fi wọ́n ṣòfò dànù. Olúwa máa fi wọ́n ṣòfò dànù. Olúwa fi wọ́n ṣòfò dànù. Oh Lord, waste them away in the name of Jesus Christ. Amen. Number 2 prayer, because of our time. I want you to pray. Ẹnìkan ló ní ọ̀rọ̀ yìí sá. Ẹ gbàdúrà dáadáa. Every strong man that is standing at the gate of my promised land. Wàá máa ní pé, oh Lord, let your thunder strike them dead. Olúwa jẹ́ kí àrá rẹ̀ sọ̀pá wọn. Every strong man standing at the entrance of my promised land. Oh my God. Don't you know, when they are standing at the entrance of your promised land, they don't want you to enter. They don't want you to enter. That is why they are standing there. Wàá máa pariwo, hear the word of God. Alágbára tó dúró sẹ́nu ọ̀nà àṣeyọrí mi. Alágbára ọkùnrin, alágbára obìnrin tó dúró sí ẹnu ọ̀nà àṣeyọrí mi tó ní mi ò ní wọlé. Wàá máa pariwo, Olúwa sún àrá pa wọ́n. Sún àrá pa wọ́n. Olúwa sún àrá pa wọ́n. Oh Lord, let thunder strike them dead. Olúwa jẹ́ kí àrá sán pa wọ́n. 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 Jẹ́ kí àrá sán pa wọ́n lónìí. Every strong man from my father's or mother's house that is standing at the entrance of my promised land, that say I will never enter. Oh Lord, waste them away. Let your thunder strike them dead in the mighty name of Jesus Christ. Gbogbo ẹni tó ṣàmì, alágbára tó dúró sẹ́nu ọ̀nà àṣeyọrí rẹ, tó o bá ṣàmì lórúkọ Jésù, ó yá ikú kó mú wọn dànù. Mo ní ikú mú wọn sọnù. Ikú kó mú wọn sọnù. Àrá iná kó pa wọ́n. Àrá iná kó pa wọ́n. Àrá iná kó pa wọ́n o. Mo ní lórúkọ Jésù, àrá iná kó pa wọ́n dànù. Ẹnìkan ṣàmì. The Lord told me that every day of this program will be filled with testimonies. You are hearing me tonight. Where we are going to meet 10 p.m. Nigerian time tomorrow. As you shout amen, as you type amen, as you shout amen wherever you are watching me from, the number of people that are watching me,
tẹ́ ẹ bá pé méjì, tẹ́ ẹ bá pé mẹ́ta, tẹ́ ẹ ń wò mí. Maybe you are 2 or 3 that you are watching me. The person that their amen can rule like that. Ẹni tí àmì ẹ̀ sán bí àrá nínú ẹ̀yin mẹ́ta àbí méjì tẹ́ ẹ ń wò mí yẹn. Kó kí ilẹ̀ ọ̀la ó tó mọ́, kí aago 12 ọ̀la ó tó lù sà. Ìyanu tó máa fi pè mí pé sà, ó ti ṣẹlẹ̀ o. Ẹ bá mi gbégbá ọpẹ́ online. Ta ló ṣàmì tó le? Ṣé àmì jẹ́ni tẹ́jọ́ dúró tira yẹn o? Lórúkọ Jésù, ìyanu yẹn kó jálù ọ́. Tó bá jẹ́ ìwọ àtọkọ rẹ lẹ́jọ́ dúró, ìwọ ni ó ṣàmì sà. Tó bá jẹ́ ìwọ àtìyàwó rẹ ni mọ́mì ṣàmì ju dádì lọ, dádì ṣàmì ju mọ́mì lọ. Ẹ̀yin ọmọ ológo tẹ́ ẹ dúró ti àwọn òbí yín, ẹ ṣe àmì dáadáa. Ìyanu tí ayé kì í dá dúró sà. Ìyanu tó máa bèrè pé ó ti ṣẹ́ṣó. Ìyanu tó máa ní pé ó ti padà dọ́gbọ́n sí. Oh my God, á dáa fún ọ, Adéníran, ó táìpù àmì yẹn lóhùn òkè. Ìyanu tó máa ní pé náà báwo ló ṣe ṣe? Unquestionable miracle. The miracle that people will ask you that you will not be able to explain because you are watching me and you can shout a louder amen wherever you are watching me from. I prophesy tonight by the power that raised Jesus Christ from the dead. Tó o bá ṣàmì, oyè ìtì ṣàmì ju Adéníran lọ o. Lórúkọ Jésù, ó yá kó rí ìyanu yẹn gbà. Ọlọ́run tó ṣe ìyanu fáwọn tó pè léni. I have someone that is watching online too today that said, Mommy, they are like 2 people online now. They said, Tulisa, God is here. I received that alert from where I never expected. Mo gbàdúrà, níbi tí wọn náà ti ronú ìyanu, where you never thought of that miracle can come from. Where you never thought of. Ibi tó ronú ìyanu sísà. Àwọn èèyàn mi online ti bínú. Bí àmì rẹ bá ṣe tóbi tó ní ìyanu rẹ ṣe máa tóbi tó sà. Àṣẹ ni mo pa mà. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo pè. Kí ilẹ̀ ọ̀la ó tó mọ́. Kí a tó rí aago 12 ọ̀sán ọ̀la. Ọlọ́run 90-30 ní mojú lójú rẹ wà. Àtẹ̀mí àti gbogbo àwọn tó ṣàmì yìí nítorí èmi gan ní ìdí rẹ̀ lọ́wọ́ tí mo wà yìí. Lórúkọ Jésù, ó yá ìyanu yẹn kó locate ẹ sà. Ẹ gbọ́ mi sà. Balógun Páṣíà tó bá lóun máa dé ìyanu rẹ lọ́wọ́. Èbílì kádà, Èkábì Lima Sàdáfíà. Akadobi Aribu Lima Dabi Agadabi Ekekelibada Shataliaba. The Bible says, Daniel, from the very first day you have prayed, I the Lord have answered you. Mama Alaja, àwọn èèyàn mi ti bínú, àmì wọn ló le jù báyìí sà. Bíbélì wípé, Daniel, ọjọ́ àkọ́kọ́ tó ti gbàdúrà ni mo ti dá lóhùn. Ṣùgbọ́n Balógun Páṣíà ló dènà rẹ sà. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Every prince of Persia that want to hinder your testimony, gbogbo Balógun Páṣíà tó fẹ́ dá ìyanu ẹ̀yin ọmọ Ọlọ́run yìí dúró, àtẹ̀yin tẹ́ ń wò mí yìí, àtàwọn tó máa padà wò, tó bá ṣàmì àrá àgbélébú, ó yẹ kó sọ́pa wọn o. Mo ní àrá àgbélébú lórúkọ Jésù, ó yẹ kó sọ́pa wọn. Ìyanu rẹ kó tẹ̀ lọ́wọ́. Ẹkún rẹ kó dẹ̀rín. Mo ní ẹkún rẹ kó dẹ̀rín. Ó dẹ̀ máa rẹ́rìn ayọ̀. Àṣẹ ní má fi ṣàwàdà. Ó máa rẹ́rìn ayọ̀. Ojú òde ní tì ọ́. Mo ní ojú òní tì ọ́. Ṣàmì. Mo ní ojú òní tì ọ́. A dúpẹ́ pé èèyàn Ọlọ́run ti gbọ́ o. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmì lórúkọ Jésù. Sọ wípé mo bọ́. Type ọ̀rọ̀ yẹn pé I am free. Sọ wípé mo bọ́ o. God bless you. Say I am free from long time battle. Mo bọ́ lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́ bí mo ti gbọ́ nìyẹn. Olúwo ṣe. Type that word. I am free from long time battle. Mo bọ́ lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́ á dáa fún ọ̀sà. Mo bọ́ lọ́wọ́ ogun tó jà ìyá àti àwọn
mo bọ́ lọ́wọ́ ogun tó já bàbá àti ìyá mi. I am free. Bẹ́ẹ̀ni ìgbàgbọ́ ni o. The psalm you are going to read inside that sand. If you are just joining us tonight, bí Olúwa ṣe ní ká ṣeré lọ síwájú ilé rẹ bú iyẹ̀pẹ̀ níbẹ̀. Psalm 8 la kà lánàá. The psalm you are going to read tonight is Psalm 24. Psalm 24. Psalm 24. Psalm 24. Òun lẹ máa kà. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń wọlé lóru, all new members tonight, listen. Tó o bá ṣàmì dáadáa lórúkọ Jésù, your life will be full of testimonies. Gbogbo ẹ̀yin tẹ́ ti wò wá ti pẹ́, all my old members, I appreciate you. This is what the Lord tell me to tell you. The miracle that will make people to say, no, show me your prophet. Hi! ẹ̀yin old member lẹ́ni ọ̀rọ̀ àṣẹ eléyìí o. The miracle that will make people to ask you, sir, can you show me your prophet? If God can use your prophet for me, let that God use that prophet for me. Shout amen. I prophesy that miracle will be your portion in the mighty name of Jesus Christ. Yes. So read Psalm 24 tonight inside that psalm. Yesterday is Psalm 8. Today is Psalm 24. If you are yet to get that sand, go and get it. The sand of your house. Only lọ síwájú ta go to the frontage of your house. Take a little bit of sand. Read Psalm 8 and Psalm 24. Keep it till tomorrow. Tomorrow is day 3 of this program. The Lord said that we should meet for 5 days. For what? For 5 days. Tomorrow is going to be day 3 of the program. I appreciate everyone that are just coming on. Everyone that the new members and the old members. Sir, ma, I appreciate you. And those God have been using for this program, I celebrate every one of you. God bless you in all ramifications in the mighty name of Jesus Christ. Save it to your phone. Moment with Prophet Joshua on Facebook. 10 p.m. Nigerian time. 10 p.m. Nigerian time. Moment with Prophet Joshua on Facebook. That's my name. You can follow me on Facebook. You can subscribe to my YouTube channel, Prophet Joshua Oni TV. Prophet Joshua Oni TV. That's my YouTube channel. Subscribe. You can follow me on Facebook. You can send friend request to me. And this is my prayer line. Is 080 39 46 2147 is 080 39 46 2147. Once again, is 080 39 46 2147. Tọ́lọ́run bá dẹ̀ fi kọ́kọ́ sí yín lọ́kàn, àwọn kan lọ́lọ́run lò láti tẹ́ fi rí wa online yìí. It is some people that God have used that has been easy for us to come online. Bẹ́ẹ̀ni, it's some people. Tọ́lọ́run bá fi sí wọn náà lọ́kàn láti ràn wá lọ́wọ́. You can contact me through that line. God bless you, sir. And I pray, ibi tẹ́yin náà ti mówó ra data, lórúkọ Jésù, God will replenish your pocket in the mighty name of Jesus Christ. Torí èmi kọ́ mo ra data fún yín. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ra data lẹ́ ń wò wá lájọ́ ń gbàdúrà. Àdúrà tá a dẹ̀jọ́ ń gbà yìí ṣàmì, ó máa di testimony fẹ́yìn o. Ibi tẹ́ ti mówó ra data tẹ́ fi ń wo program yìí, lórúkọ Jésù, Ọlọ́run máa sọ di ọ̀pọ̀lọpọ̀ fún yín. Ẹ ò ní náà dànù lórúkọ Jésù, sir. God bless you, sir. Tọ́lọ́run bá fi kọ́kọ́ sí ẹlọ́kọ̀, you can contact me through that line. I appreciate every one of you. That's also my prayer line. God bless you, sir. God bless you, ma. I appreciate you. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run ìdàpọ̀ ti ẹ̀mí mọ́. Oorun tá a fẹ́ lọ sùn kó jẹ́ oorun ìṣẹ́gun, ká jíjí ìṣẹ́gun. Ní ìgbà tí ilẹ̀ ọ̀la bá mọ́, gbogbo wa ká kọlu ayọ̀, kí testimony wọlé wa. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run ti gbọ́ o. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Don't forget, let us meet again tomorrow, 10 p.m. Nigerian time. 10 p.m. Nigerian time. I appreciate every one of you. Guess what? Tomorrow, gbogbo èèyàn mo tẹ̀ ń gbọ́ wọn Olúwa sìn. Gbogbo èèyàn from tomorrow, I want everybody to always get a pure water or a bottle. The water you can drink at once.
the water you can drink at once, get it available from tomorrow. Olúwa ní a máa gbàdúrà sí lójoojúmọ́, bá a bá ti ń gbàdúrà sí wàá máa mú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ gbọ́ mi sà, ọfà àìsàn tó wà lára mi, tó wà lára yín, every arrow of sickness in your life, arrow of barrenness, arrow of stagnancy in your life, tó o bá ti ń mu omi yẹn ó dẹ̀ máa jáde lórúkọ Jésù. So get a water, a bottle of water you can drink at once. Tó o bá lè mu bottle water yẹn kan tán, bóyá kó o dà sí méjì ni. Omi tó o mọ̀ pé the water you know you can drink at once, get it available from tomorrow by God's grace. Tó bá jẹ́ àìrọ́mọbí ní tiẹ̀ gbàgbé ẹ̀, ọ̀la lọ́lọ́run máa fòpin sí. Bẹ́ẹ̀ni, tó bá jẹ́ àìsàn nínú ayé wa, Ọlọ́run máa fòpin sí gbàgbé ẹ̀ lọ́la lágbára ikú àti àjíǹde Jésù ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. God bless you sir, God bless you ma. Let us meet 10 p.m. Don't forget, go and save it on your phone. 10 p.m. Nigerian time. Let us meet by God's grace. I love you all with the love of God. Don't forget our last word. Èmi Joshua ni ẹ̀rí kan. Èmi Joshua ni ẹ̀rí kan. I love you all. I love you sir. I love you ma. Do have a lovely night.